ọmọ yín ẹgbọn yín àbúrò yín èmi ọláìdé ọ̀rọ̀pọ̀ yín náà ni olórí ètò àyọkà ọ̀rọ̀pọ̀ náà ni olórí ètò àyọkà ní dayo agboola radio tv ẹ ṣe ẹkú àtijẹjọ torí tọ́ bá ti tó ọjọ́ mẹ́ta tá a ti ríra ẹkú ọjọ́ mẹ́ta là ń kíra wa ẹkú ọjọ́ mẹ́ta ẹpẹ̀lẹ́ àsìkò ìparí oṣù karùn-ún olúwọba mà ṣe ọba tó mú wa bẹ̀rẹ̀ oṣù karùn-ún láyọ̀ tá a tún rí òpin ẹ̀yìn lónìí àfi gbogbo ògo fọlọ́run ọba tó pa wá mọ́ lórí ètò àyọkà náà láwa o ní dayo agboola radio tv èmi a ní ẹ̀yẹ máa wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ tún fìdílé nǹkan kẹ́ ẹ fi máa gbádùn wa lórí ètò àyọkà ìwé táǹkà yẹn náà la sì wà lórí ẹ̀ o àti ìparí ẹ̀ ó dìgbà tá a bá parí ẹ̀ ká tó tún múwe míì ìwé táǹkà ìwé ògbójú ọdẹ nínú igbó irun malẹ̀ ògbójú ọdẹ nínú igbó irun malẹ̀ eléyìí tí alàgbàdì ò fagun wà kọ mo sọ pé wọ́n ti kọ̀ wé yìí ọjọ́ ti pẹ́ sẹ́yìn tí wọ́n ti kọ́ àwọn nelson publishers wọ́n ṣe àtúntẹ̀ rẹ̀ ṣùgbọ́n àwa ń kà fún ìgbádùn wa ni o ní iléeṣẹ́ ní dayo agboola radio tv à ń kà fún ìgbádùn wa ni ẹyẹ ìyẹn wà nǹkan fìdílé kájọ máa jẹ aládùn rẹ lọ eléyìí tí àkàníjẹjọ a rí bí ìrìn àjò àkàrà oògùn bó ṣe bá kàkó oníkùmẹ̀kù pàdé tó ṣe pé lọ́jọ́ tí kàkó ń ṣègbéyàwó tóun ti mọ̀rìwò ọ̀pẹ nídìí òun ni wọ́n pàdé tí wọ́n ṣe jọdọ̀ rẹ tí wọ́n ń lọ torí pé wọ́n ti mọra tipẹ́tipẹ́ tẹ́lẹ̀ bó ṣe wá jẹ́ wípé iṣẹ́ ológun tí àkàrà oògùn ń gbà àti kàkó kò mà jẹ́ kàkó gbádùn ìyàwó rẹ o bí kàkó ṣe sọ fún ìyàwó rẹ pé kó máa padà ó di gbére tí bí ìyàwó kàkó bó ṣe kọ oríṣiríṣi ọkọ mi ṣe mo ṣe ọ ni mi ìmọ àlejò ó tọjú ni mi ìmọ oúnjẹ ṣe ni mi ìmọ yìí ni ṣùgbọn kàkó ti gba iṣẹ ológun tó gbà ó fi ìyàwó rẹ sílẹ a sì rí wípé ọba ìlú àwọn àkàrà oògùn bó ṣe pé àkàrà oògùn wípé láti lọ bá òun ja ogun láti gba adé kan wá nǹkan tí bàbá òun ti pe tó ti sọ ìtàn rẹ fún òun tipẹ́tipẹ́ tákàrà oògùn wá sọ pé
e ba se ranwo kan fo ohun ke pe gbogbo awon ode akoni to wa ladugo ki gbogbo won na ki won join ohun lati lo ka ma forogun oba ranse si won ni leto ni to si atona jijin o pe gbogbo awon akoni jo irin ajo won si ori oke langbodo o la fe bere li emi oba ti pe gbogbo won jo o ti pe gbogbo awon akoni meje jo mefa pelu akara ogun won je meje won fe bere irin ajo lo si oke langbodo leni e fidile nkan ke ma ja lagba e ma je gbadun re ni so e je ka ma ba wa e je ka ma tesi waju nko ni le so oruko gbogbo won fun yin tan sugbon won soro die nipa awon mefa pataki ti won je ogboju ode julo ninu won eyi yi ni pe awa ti a je akoni je meje ti a ba mu mi pelu won won daruko wa bi ati seto lo lesese niwaju oba eni kini ni kako ni kuma ekun mo ti so itan eleyi ni fun yin ekeji ni imodoye ti o je ibatan mi ni idi iya nigba ti o ti di omo odun mewa ni aja ti gbe lo odun meje lo si gba ni odo re ni odidi odun meje na eyo atare kokan ni o ma nje lojojumo o ma ogun pupo o gbon pupo o ni imo pupo o si je oloye lori ode eyi ni na ni o si je ki gbogbo eniyan ma pe ni imodoye eyi ni ni imodapo mo oye emi ni o duro si ipo keta eni kerin ni oloyiyo ti o dara ju gbogbo omokunrin tin be ninu aye lo ti o mo orin ko julo ti o si mo ilu ilu julo bi o ba nlu ilu efin a ma ru bi o ba nkorin ina ma jade lenu re orin ogede ni si ma ko eni karun ni elegbede ode o je omo eniyan sugbon arin awon eranko lo dagba si nitori nigba ti won bi oju meta ni o ni oni meji siwaju o si ni okan si ipako eleyi ba iya re leru nitori omo loju meta ko se bi iya re ba gbe so sinu igbo ibe ni o si n ba awon inakirin ti o di alagbara nigba ti o pe o wa si ilu o si n gbe ile oba sugbon iwa re le pupo bi ti inaki ni ori o na lo si je ki gbogbo eyan ma n pe ni elegbede ode nitori elegbede ni baba inaki o pe die lodo oba oba si ra ibon fun o di ode a ma gbo ohun eye a ma gbo ti eranko o si lagbara ju kini n lo bi olu kodun bi o gbe sole ko bikita irin kan ko si le pa lara eni kefa ni efoye eleyi ki se ara ilu wa n ko tile ti riri bi ko se igba ti oran oke langbodo kan le yi tafatafa ni okunrin na eya eye lo si je nitori dipo irun iye kekere lo hu lara ti re jade igba gbogbo ni o si ma tu won ki awon eniyan ma ba fi bu iye apa re po eyi ti o wa nibe si to eyi ti o fi le ma fo sugbon nigba ti o ba ti wo ewubo mole enikeni ki ri igba ti o si ma nlo ni igba ti jamba ba de ba ni igbo ode ibikibi ti efoye ba ran ofa re ni lo bi ohun ko tile ri nkan na bi o ba sa ti so pe ohun fe ki ofa ohun lo ba ofa re yo wa nkan na ri sugbon ohun ko gbodo loju ofa meje lojo bi ko ba fe ri ibinu soko ti alagbede orun eni ti o fi ofa na ta baba re lore eni keje ni aramada okunrin ti se ibatan ifoye ni idi baba o nje abami eniyan kan bi o ba wa ninu orun tabi ninu ina otutu yo ma mu bi idan na ba si ti gbona to ati bi orun na ba ti po to ni otutu re yo ma pa to bi otutu ba si mu oru yo ma bi otutu ba si mu oru yo ma mu ohun odi ni gbogbo nkan ti re nbo si bayi ni aje oniruru eniyan ti a n lo si irin ajo nla yi nigba ti gbogbo wa si duro tan ti a to lesese oba gba wa niyanju leyin ti oun si dake imodoye bere si oro so o wi bayi pe eyin ara ilu wa gbogbo e seun ti e wa lati wo wa loni e wu iwa bi omo eniyan e se bi omo luabi si wa e mu ki ori wa ya
e mu ki aya wa bale e si mu ki oko wa si si rin ajo wa bi ko ba si ohun ti o se ese ese ki ise bi ko ba ni idi e ko ni dede se bayi ri wa gbogbo awa ti en wo yi oke langbodo ni an lo nitori ilu wa yi na si ni ajo ki du titi ki onile ma re ile ko si bi idale ti le dun mo wa to ki a ma ranti ile wa bi ilu eni kere ti o dabi ite eye ilu eni ni ilu eni bi ilu eni doti ti o dabi ori atan ilu eni ni ilu eni bi ilu eni re ehin ti oju awon olugbe re ko la rara ilu eni ni ilu eni awon oni ilu ni si se ilu awon ni so ilu idoti di mimo awon ni si so ilu kekere di nla sugbe enikeni ti o ba wi pe ilu ohun ki se to mo gongo su eniyan ni ninu opolopo oye ati imo mi mo ri pe irin ajo ti o lewu ni o wa ni waju wa ibi yo ma gun ori ibi iya yo ma gun ori iya yonu yo ma gun ori yonu bi ati loko ni a o bo opolopo ki yo fi oju ri ilu yi mo sugbe bi a ba lo tan e ma se gbagbe wa nje mo ki yin loruko awon elegbe mi won yi awon alabukun eniyan ti lo si oke langbodo o di gba o o di gbere o a fi ara wa sile fun yin a fi ibato sile fun yin a fi ile sile fun yin a fi ona sile fun yin e jowo e ma sai se eyin de ni o bi a ba pada gege bi a ko ba si tori yin mo ipade di orun o nigbati o pari oro re yi gbogbo awon okunrin bu si ekun gbogbo awon obirin bu si ekun awon okunrin si fa oju won ro sugbon o n koju si wa o wi pe eyin elegbe mi ti en lo si oke langbodo e se okan yin giri ke ti se bi alagbara ogowo ni o wa fe eni ti n se afe kaakiri inu aye ti ko si se ilu re ni ore olookan iyiwo ni o wa fun ole eniyan ti o to ti akoni okunrin mo fe ki e mo pe atari ole ko to ekan alagbara bi fari re ba duro ni iseju kan iseju keji ni asiri re yoo tun e ati ri ti e fi fa oju ro so de ke se ti re laarin egba oba o ba ti re lo ogede n gbe se ti re laarin ijesa o ba ti re lo ogunmola se ti re laarin yoruba o ba ti re lo nje mo bi yin a o se ti wa tabi a ko ni se ti wa ona ti imodoye fi sodo fi soro yi dara pupo o si mu wa le okan le gbogbo wa fi ohun kan wi pe a o se ti wa o ya eje ki a lo be ni a ko ri si ona gbogbo eniyan si wo te le wa won si wa de bode ki won to fi ekun pada ki won to lo si ile won leyin igba ti gbogbo won pada tan okunrin arugbo kan te le wa nigba ti a si rin die ti o mo pe gbogbo eniyan ti pada tan o da wa duro o si ba wa soro bayi pe eyin omokunrin lilo ni e nlo yi o e ma sora nipa ija e ma si se korira ara yin owo meji ni gbe eru de ori omo ikan owo mararun ni si gbe ounje di enu e fi mo yin sokan lati oni lo e ma se ranti ile mo ibi ti ona ba koju si ni ese ito ibi ti e ba nlo ni ke foju si o bi awon eranko buburu ba ba yin ja e ba won ja bi awon emi buburu ba yo yin lenu e yo won lenu bi o ba si ko eyin nikan ke to ero ara yin pa bi e ba gbo oro mi won yi yo dara fun yin sugba bi e ba ko won ojo nbo nigba ti eyin yo wi pe ha okunrin arugbo na so be fun wa nigba ti o wi bayi tan o fi omi je pada leyin wa o ba ile lo n ko ni le so ohun ti oju wa kan ki a to la igbo irun male koja tan bi mo ba re aye n o ma so eyi ni ni ojo miran sugbon n ko ni sai fi enu ba ti oba ilu kan ti o je ore mi ti mo soro re fun yin lana pe mo ba pade ni igba ekeji mi ninu igbo irun male ilu oba naa ni mo ti so pe mo pa eko loju kan nigba ti a lo si oke langbodo yi a to de ilu naa oba naa si se itoju wa pupo o fo wa ni opolopo ounje
o si pese fun wa fun irinajo wa o na lo si je ki mo pe aja ohun ijelo ti won so pe mo ji ko ku awon ota mi ni won gbe pamo ki won ba le ri aye mu mi eje ba mi gbe soke die lati le agbara odo won si gboko baba to bi ohun lomo lo tani o simon bossa to ba gba le to gbodo o le gboko baba eni lowo eni ni lakaye bo ba doyin dakun mo tami o lakaye o bo ba do gide o lo laju dakun mo peran ya mi je okuta bi si para to ba para je okuta bi lako to ta ko ya peregede bi aso okuta bi lele ti da wara papa lakaye o eje mu tin jolu won ran koko lodo wa ba won lo e ro boka mi to ogun to poko soju na o pa ya re seyan aru o pa lori alari na gbagede e be ni so gbo iye ni ti o mo ran ipere ni le ogun mo ni o ma so be mo ere o firan ni e se pe ogun to re mu mu ni re ni eni e ba ri e bi eyan te Bako ebere oro mo bi so pe gbogbo eni ti ba mu emu pata e dakun be ba memu na e mo tun fi ahajo ko mo ni abeun toro ni nti ogun binu ninu re e dakun e ba n gbere abe egberin e mo gun mama ja ri soso ogun mama ja ri soso eni wa soso yo ri soso ti a kuro ni inu igbo irun male tan ti a fi ori ni ona oke langbodo ohun aba mi kan sele si wa bayi ni se ni adede ri ti igbo yi wa po ti a ko si ri oju ona mo a ko le ya si otun a ko le ya si osi a ko le lo si waju a ko si le pada seyin igbo na ji o se dabi ogba yi wa po n ko ro pe ekute papa le ri ibikibi gba koja nibe agbiyanju ki a ge awon igi wonyi sugbon bi a ti n ge won ni won tun so di nigbati o pe a fi ara wa sile fun iku a wi pe eyi ti o ba le de ki o de sugbon nigbati o di oju ale ojo keta ti a ti de oju kan yi ni a se akiyesi ti awon eye nla meji de ti won ba le ori igi leba odo wa bi ka ko si ti gbe ibon ki o npa won ni elegbede ode ju owo si ki o dawo duro nigbati o si pe die ni a ri ti elegbede ode papa yin ibon si okan ninu won ti o si pa n ko fe ki e gbagbe pe o n gbo ede eye a se oro ti won so ni o n gbo nigbati o fi ju owo si kaku ki o da owo ibon re duro okan ninu awon eye na eyi ti o n papa wa pa nikeyin ni n so fun ekeji re pe kako ni o ko iyonu ba wa nitori obirin alaise ti o pa ni igbo nla ni ijelo ti o si ke igbe re lo si orun eye na si so pelu pe bi ko ba je pe a ba pa ohun ti a fi ohun rubo lati fi se etutu ese buru ti kako se ni inu olorun ko ni dun si wa ko si ni le yo a ko si ni le yo ninu ibi ihamo yi lailai eleyi naa ni o mu ki elegbede ode pa gege bi asa ile wa amu eye yi ala inu re abu epo si a si gbe sinu apadi kekere kan bayi a gbe lo si ijigi nla kan ti n be leba odo wa inu olorun dun pe a ronu pe wada ki se nitori ebo ti a ru sugbon nitori o mo pe iba se pe a ni oye ju be lo ni a ba sin ohun ni ona ti o dara ju eyi ni lo kò pẹ lẹyìn èyí nígbàtí èrò kan déédéé sọ sí mi nínú mo rántí obìnrin tí ó yọ mí nínú ìtìmọ̀lé àgbákò níjèlò mo sì mú túra rí nínú àpò mi mo dá iná mo sì bẹ̀rẹ̀ sí jó mo pè é kí ó tilẹ̀ jáde mo ń pa itú ọdẹ láìpẹ́ ó yọ láti inú ilẹ̀ lọ́kọ̀ọ̀kan mo sì wí fún àwọn ẹgbẹ́ mi báyìí pé wo obìnrin tí ó yọ mí nínú ìtìmọ̀lé àgbákò ló ń bọ̀ ni ìrànlọ́wọ́ ni orúkọ rẹ̀ ń jẹ́ nigbati o na si sun mo mi o ni akara oogun emi ni yi e se ti iwo fi pe mi emi na si ko ejo ba ile mo ro fun bi yonu lati de ba wa ti a wa ona titi ti a ko le yo jade lati odidi ojo meta ati bi elegbede ode ti gbo oro ti awon eye meji kan so ti a si ti se gege bi oro won ati pe nitori eyi na ni mo se pe ti ilẹ̀ jáde kí o ba lè gbìyànjú yọ wá nínú ìhámọ́ náà
eran lowo fi eti sile o gbo gbogbo n ti mo so bi mo si pari oro mi tan o wi fun wa ki a tele ohun a si tele gbogbo igi ti o ti yi wa ka si bere si ya kuro loju ona bi gbogbo wa ti n koja lo laipe atoja si oju ona oke langbodo ni waju ohun si pada o ba irin kirin do re lo akorin jina ju be lo leyin yi titi ile fi su ti asun elulu ke haike ni owuro ojo keji ni asiti fi ese si ona ti an lo a ko si tete ri yonu kan bi ko se igba ti o di bi dede agogo mewa abo ti a ri okunrin kan ni waju wa oruko eni ti nje eru nigba ti a ri okunrin yi aya wa ja nitori ori merin ni oni okan dabi ori eniyan o koju si ila orun ekeji dabi ori kinun ti o ba ni ibuba o n koju si iwo orun eketa dabi ori ejo nla ti o n yo ahan le enu ti o si n po oro jade eyi ni n wo ilagusu ekerin ti o si dabi ori eja oloro enu ti ina nla ti n jade wo apa ariwa oniruru ejo ni o yi okunrin yipo opolopo akeke si fi ejika re se ile bee ni irunbo lara bi aso awon oyin ati agbon ni oke aimoye n fo oyi kaakiri o si ohun a si ma fi owo pa won bi o ba ti rin lo bi o ti n lo ni ategun nla bere si fe ti gbogbo igbo si n pariwo awon igi ati ope si bere si ke wipe ẹrù ń bọ̀ wá sí orí àwọn ọmọ aláìgbọràn ìdá ọwọ́ ọlọ́run ni òun ṣe láti gé àwọn olórí kunkun kúrò kí wọn kí ó má bàa di àbàwọ́n sínú ayé ohun ìjayà ńlá ni ọkùnrin náà jẹ́ nígbàtí ó sì rí wa ó dúró ó ń wò wá kàkó àti elégbèlé ọdẹ sì súnmọ́ láti bá a jà ṣùgbọ́n wọn kò lè dé ọ̀dọ̀ rẹ̀ títí oyin àti agbọ́n fi lé wọn padà wọ́n gbìyànjú ní oríṣi ìgbà ṣùgbọ́n kò ṣeé ṣe ìfòyẹ́ mú ọfà rẹ̀ ó ta sí i ṣùgbọ́n kò rán olúkúlùkù wa ṣàyípa ṣùgbọ́n a kò rí gbé ṣe níkẹyìn ní ìmọ̀dóye sọ fún olóyìnbó pé kí ó kọ orin àròsí kí ó má ṣe kọ orin èyí tí inú rẹ̀ yóò fi máa kí ó má ṣe kọ orin èyí tí iná yóò fi máa yọ láti tàbí tí èéfín yóò fi máa rú ṣùgbọ́n kí ó kọ orin àánú tí ọkùnrin náà yóò fi lè ronú nípa tiwa láti ṣe wá ní àánú olóyìnbó ṣe bí ìmọ̀dóye ti wí ó bẹ̀rẹ̀ mú orin ó ń kọ́ ó sọ bí ọlọ́run ti ṣe ẹ̀dá ọ̀run ohun ayé tí ọlọ́run sì fẹ́ràn àwọn ènìyàn tó bẹ́ẹ̀ tí òun pàápàá fi máa ń bẹ̀ wọ́n wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ tí ó sì jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni ó lé ọlọ́run sá tí kò fi wá mọ́ tí gbogbo ènìyàn sì bẹ̀rẹ̀ sí sá fún ẹ̀ṣẹ̀ nítorí ohun búburú ni àti bí ẹni tí ó bá ń dí ẹnìkejì rẹ̀ lọ́wọ́ ti jẹ́ ẹlẹ́ṣẹ̀ pátápátá ni tí olúwa sì ti wí pé ó yẹ kí a sọ ọlọmọ irú ẹni bẹ́ẹ̀ lé ọrùn kí a gbé sọ sínú omi òkun àti bí ìrìn àjò wa sì ti jẹ́ nítorí a ti ṣe ìlú wa ní rere èyí tí inú ọlọ́run dùn sí jọjọ ó sì tún kọrin nípa ọ̀pọ̀lọpọ̀ ìyà tí ó ti jẹ wá sẹ́yìn irú èyí tí ojú kò tí ì rí tó bẹ́ẹ̀ ti bí ìjìnà kan bá tún dé tí ó jẹ́ pé ọlọ́run ọba nìkan ṣoṣo ni ó lè yọ ni bí ó ti ń kọrin ni ó ń fi ògèdè kọ̀ọ̀kan bọ̀ láàrin nígbàtí ó sì pẹ́ ni a rí tí ẹ̀rù kiré mọ́lẹ̀ ó sá lọ báyìí ni a fi orin lásán lé ẹni tí ìbọn àti ọfà kò ká lára nítorí ohun tí a fi ẹ̀sùn ọ̀mù kì í bàjẹ́ ohun tí a fi agbára mú nílé ni lára kókó àkọjú sí ọ̀nà a tó ń lọ a sì rìn títí ó fi di pé ilẹ̀ ń ṣú tí ẹyẹ agbẹ́ńké nígbàtí a sì dé ibì kan báyìí a dúró olúkúlùkù sì fi ẹ̀yìn lé ibikíbi tí ó bá rí àsùn lọ a dúpẹ́ ní ọwọ́ ọlọ́run pé a jí ní àlàáfíà ní òwúrọ̀ ọjọ́ kejì a sì tó kọjú sí ọ̀nà wa ó tó ìwọ̀n agogo méje àbò òwúrọ̀ geere ni a dé ìlú kan báyìí nígbàtí a sì fẹ́ wọ inú ìlú náà a ṣe àkíyèsí àkọlé yìí ní ẹ̀gbẹ́ ilẹ̀kùn odi ìlú náà ogongo bábẹ́ ẹyẹ olórí ẹyẹ màrè o ẹlẹ́dàá kò kọ̀ kẹ́nikẹ́ni pa ẹyẹ jẹ
eleda ko ko ki enikeni fi eye seun rere sugbon enikeni ti o ba ti pe eye keye lai ni diri ko gbodo wo inu ilu wa ase ilu awon eye ni ogongo ni oba won bi eni ba wo inu ilu yi bi oluwa re ba ti pe eye keye lai ni diri tabi o ti fi iya kan je eye lai ni diri were bi o ba ti wo ibe ni nkan kan pupa bi eye yo dede han ribiti siwaju oluwa re oni to n papa si le saimo nigba ti a wa wo ibe a ko mo nkan kan ni won igba ti o si je pe gbogbo wa ni o ti so okolu eye ri nigba ti a wa ni kekere ti a si ti pa won ni aini diri nkan pupa won yi han siwaju wa a ko si mo nkan kan titi awon olopa won fi mu wa ti won ko wa lo siwaju ogongo babeye ogongo ti mo soro re yato si iru ogongo ti a ma ri kakiri ni ile enu orun isale nikan ni o fi jo eniyan iyoku bi ti eniyan lori ori re to bi to ti eniyan o si pa ni arin o ndakoro onu re gun ju orun ogongo ti ile lo ko si to bi pupo nigbati o ba joku orun na akajo ni ilopo ilopo ori asi yo laarin re a ma dan koro nigbati ori wa o wi tibinu tibinu pe ta ni eyin wonyi nibo ni e ti wa nibo ni e si nlo daju daju o le niyin ami olosa nbe ni waju yin nitori na e se giri ki oni bante san ibante ki oni sokoto fun sokoto mo han yin le mo loni ise meta ni e o se fun mi bi e ko ba si le se won pipa ni won pa gbogbo yin eje ba mi gbe orin soke die si fun igbadun awon eyan mi inu bi kan ko pupo o si fe soro ako sugbon imadoye pa lenu mo imadoye si fun ogongo le si bayi pe awa ko wa lati jale rara a ko si wa lati se enikeni ni ibi oke langbodo ni a nlo bi e ba si ni ise kise lati fun wa a o se sugbon a ko fe ki e ba wa ja ore yin la fe se o dabi eni pe inu oba yi ro die nigbati o gboro imadoye o si wi fun won pe ise ikini ti a o ko se ni pe a o yan enikan ninu wa ti yo ba eranko nla kan ja ti o wa ninu ile orisa baba ohun eranko na dabi alangba sugbon o tobi to gende merin o si ni iwo kan lori iwo na gun to ese bata meji o le bi irin sonso ni ori re si ri nigbati ki nigba ki gba ti o ba fe pa ohun ode re iwo na ni fi gun ki si itase ohun ko ti eranko yi ba fi gun ekan ni oba oba papa ma ri eranko na lodun pelu ogede pelu ogun na ni si fi ri gege be yin na ti mo kako ti mo ode se pupo ninu igbo nla nigbati oba yi si se ibere re were ni kako bo si ode o ni ki won je ki ohun lo ba eranko na ja eleyi ya ogongo lenu enu re si se nitori kako je arewa eni anu re si se nitori kako je arewa eniyan o sigbanle enu eji ka re si oke ni o si fi gaju gbogbo wa lo sugbon nigbati ogongo ti ri pe o ti pinu lokan re ati lo o fi sile ki o lo nitori pe ibe ni yo ti ba iku re pade eru ba wa na papa teko teko lati fi tele lo nigbati a di ohun ti a wo inu ile orisa na tan ogongo mu wa lo si agbala nla kan ninu eyi ti oniruru ige so nbe niwaju wa gan bi a ti wo inu agbala na ni ona toro kan
ni ona to roro kan lo ran gbadan si ile kekere kan ti o wa lokankan ti o jina to iseju meji si wa ile eranko na ni eyi ni eranko ti an wi yi a ma soro bi eniyan bi asi ti de agbala na ni oba ti ranse si pe o n wa mu enikan fun pa je bi onise si tin jise tan ni o na yo ninu ile re nigbati gbogbo wa si ri ni okankan olukuluku sa lo oba papa sa pelu sugbon ka ko duro iwaju igi kan bayi lo duro si ti o fi eyin ti igi na nigbati eranko yi si ri o fi opo po odo re se ona bi o ti ku die ki o di odo re eranko na fo pelu agbara lati fi iwo re gun pa sugbon ka ko bere lakoko na eranko na si kan iwo re ma igi o wole sinsin nigbati ka ko ri eyi inu re dun dipo ti ba si fi bere si sa eranko na logbe o gbe okuta nla kan o bere si gba mo ni ori ma igi ki iwo re ba le tubo wole daada leyin eyi ni o fa kuma re yo o si lu eranko na ni ku mo pa be ni o pa eranko buburu yi nigbati o si jade ninu igbo orisa na eruba ati eni ati eranko ogongo si kan sara si ise ikini pari na sugbon oku ekeji oba awon eye yi pe imodoye o si wi fun ki o so fun wa pe oun fe ki enikan ninu wa mura ati ba awon iwin ileja awon iwin won yi a ma gbe inu ile won a ma gbe inu ile won ko si ga ju ese bata kankan lo olukuluku won a ma mu pata kekere kan lowo won ki si po jojon imodoye fere mai ti so lenu tan nigbati ka ko bo si ode ti o to wi pe oni yo lo ba won ja gbogbo wa ko ki o lo sugbon fi dada le ibi ti a si ti se ariyanjiyan na ni obirin ore wa ni de iran lowo ti o yo mi ninu itimole agbako o gbe apo kan bayi lowo o si wi fun wa ki a je kika ko lo a si gba si lenu kika ko to lo obirin yi gbe apo apa re fun o si wi fun pe bi awon iwin na ba ti de ki o yara bu yanrin ti nbe ninu apo na ki o dalu won ati pe bi o ba ti se be ni oju gbogbo won yo fo ti won yo si bere si para won o laye wa pelu pe iyanrin na je iyanrin ti nbe ni eti isalu orun ti eleda se pataki fun ati ma bu ifojulu awon eni ti o ba n je eni keji won lowo nipa orere obirin yi so fun kako ki o ma mu kuma re lowo sugbon oun ko gbogbo wa wi fun sugbon ko gbo o ni ikara awon igbin ki iya igbin ibi ti mo ba n lo temi ti kuma mi n lajo n lo nigbati akoko si n lo imadoye pa wa lenu mo pe ki a fi sile ti oun ti kuma re imadoye si wi fun oba pe ati setan o ya ogongo lenu lati ri pe kako ni atunyan o si ni ero pelu pe inu ija eleyi ni yo ku si o mu kako o di eyin o di ilu na gbogbo wa si tele won nigbati a jade ni ilu tan ti a si rin die ninu igbo na a ja si ibi ti o teju perese kan bayi ile ibe kun fun yanrin ko si si eweko kankan rara ni ori ibe o to maili kan ni ibu ibe o to maili kan ni iro ibe o to maili kan nigbati ade ibe ogongo duro o mu maalu kan o pa lati fi rubo si awon iwin ile won ni imadoye na si yara mu eye le pelu adaba kan o pa won o fi won rubo o wi pe iye ni yeyele dide ni de adaba lorun iye ni ki o ye kako loni dandan bi imadoye ti n pari irubo ti re tan ni ogongo mu omi ti o da siwaju ti o si bere si ofo pe nigbati o pe ti o ti n pe ofo yi ni awo iwaju wa ti awon iwin bo bi esu eru ba ni kako mura o n lo pade won nigbati awon na si ri won tubo mura won sare bo lodo re laipe won kan lara bi igba ti ogunlogo awon esu ba kan oko agbado kekere won si bo bi igba ti egberun awon iraba bo erun ounje kako ti gbagbe ohun ti ohun iba se o fa kuma re yo o bere si lu won were o pa bi adota ninu won sugbon kini adota jamo lara bi oke aimoye
gbogbo won bu sikan sikan eyin ti o gun lara ngun lara eyin ti o ngeje ngeje eyin ti o nlu nlu eyin ti o njale kan jale kan na irora nla ni o je fukako nigbati o pe ti won bo to be ti a ko fi ri ara re lode mo ira lowo wi fun olorun iyo ki o bere si lu ilu re ki o si ma korin ki o ran kako leti ohun ti awon so fun ki o se olorun iyo ba bere mu orin bi o tin lu ilu re ti o si nkorin ni na bere si jo ti efesi gba gbogbo ibi ti a wa ati awa ni o ati oba ni o ati awon iwin wonyi ni o olukuluku fi ti ijasile gbogbo wa njo ibi ti a tin jo yi ni kako ti gbo oro ti olorun iyo so were o buyan ni lati nu apo re o da lu awon iwin na oju gbogbo won si fo leyin eyi ni iranlowo so fo eni ti lu ilu ki o dawo duro o ti se be gbogbo awon iwin na si bere si lu ara won titi won fi pa ara won tan o ku enikan soso kako si fi ku mo re lu enikan na pa be ni a pari ise keji ti o gungun ba be ye fun wa o dabi ka ma danu duro sugbon nitori asiko wa ati nitori eto miran to fe gori afefe a ma danu duro leni o to di ojo mejo e se eku ikale eko ifarabale he mo so yi pe e ma gbe kuro n da wa gbo la radio tv na le wa ibe la tin dabi e do ta nro bi owe o tun dijo mejo lagbara olorun mi a ma so pe kele mi ma gba awa la o ma wa eyin na la o ma ba sugbon ki n to lo emi o le se ki ma ki ara mi mo se to lati lo le baba to bi mi lomo emi ani emi ni yero oke olofa majo emi lo la lo mi o ma ba eyin sujo oruko emi gangan ni jakadi katakiti loro ofa ijake ijaka ti won ja lofa lọjọ ọjọ sí nílé ọlálọmí ó sojú ebè ó sojú poro nínú oko ìbá sojú olóko ni olóko ìbá làwọn èmi lọmọ ògbúrò oko bẹ sájà ògbúrò àkàrà bẹ sílẹ ẹ má yí kúrò ẹjẹ kó wà bẹẹ dayo agboola radio tv ní kẹ máa ṣe sí ká pàdé láyọ ó tún dijọ mẹjọ ẹ jẹ kí n máa kíra wa pé happy new month in advance bye ó dàbọ.